Bazooka mi gbàgbà òní o. Alágbára ló máa jẹ méjì o. Èmi ni mo poison drink wọn. Auntie, check up. Mo máa bí ẹ̀dá. By next week, kò máa sọ̀rọ̀ school ọmọ ẹ̀. Òkùnkùn ti pẹ́ tó ti ń ṣe. Kò ní ṣe mí mọ́. Ṣòro tí mo bá gbọ́ mo pé ọkùnrin kọ̀ọ̀kan ní ayé ó bẹ̀rẹ̀ lájọṣepọ̀. Mi ò tí ì rí yàrá ya ẹni tó lè bẹ̀rẹ̀ nínú ìgbè foríjì ẹ̀. Ṣòro tó bá ń parọ́ tó ń lọ́kọ̀lọ́kọ̀. Gbogbo àwọn èèyàn á gbàdúrà sí i. Ọlọ́run á lè tọ́ Yọ̀mádé ó tún ṣọ́ọ̀gùn. Mo sún bóyá òun àti ṣoríire wa ó máa lágbára gan-an. Ibo ni oṣù ní àná. He's cool, calm, collected. The way he talks, the way he walks, carry smile. When he touches me like this, especially when we're on the bed. One beer from one hotel to the other. Different hotels, one beer. Different houses, the one thing like more than one is sheba sheba. Ó ní bẹ́ẹ̀ bá ṣe rìn náà ń kọ̀yàn. Wọ́n lọ rí ìtọ́jú kò sẹ́gbẹ̀ẹ́ yìí. Ẹ̀jọ̀ ṣó rí mú ló ṣe bọ́ sí òwò báyìí. Mo mọ bí life mi ṣe rí kó tó di pé mo pàdé ẹ̀ tán báyìí everything ó turn the other way. I love you, Job, and I love you. Mo like dollars. Mo like ẹ. Especially kò wá jẹ́ dọ́là tó tọwọ́ mi jáde. Yeah, so that má ti ship wallet mi báyìí kí n kàn rí. Kò sí èèyàn kankan tó lè mọ àṣírí mi. Àfi nǹkan tí bá fẹ́ kí èèyàn mọ̀ nìkan ni.